bàbá wa Sheikh Adam ẹ wo gbogbo àwọn kátólọ́bẹ̀ ẹ wo àwọn mọ́sálásí táláwọn Saudi ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn nínú wàsíyà àwọn kún tó kú ni ẹ rí pé ẹlòmíì ó kọ tẹ́ máa bá ń bẹ̀ ó ti kú àmọ́ ó ti sọ àsọ́ọ́lẹ̀ yìí pé ẹ máa yọ 1/3 ẹ máa fi kọ́ mọ́sálásí fáwọn èèyàn ẹ máa fi ṣàánú àwọn ọmọ òrukàn ẹ máa fi ṣàánú àwọn tí ò ní ẹ fi gbé kànga bàbá Sheikh Adam nítorí pé àwọn la ṣe àdéhùn nítorí bàbá ló ṣàdéhùn lánàá. mo wá ṣe wàhálà lérí ọ̀rọ̀ òun púpọ̀. Ọlọ́run wá ṣe wàhálà lérí ọ̀rọ̀ yẹn púpọ̀. mo wá tírà mi náà tì. Ọlọ́run náà wá tírà òun náà tì. gbogbo àwọn ọmọ kéwùlà àjọ wa láti dájí. wọ́n ní gbogbo àwọn ọmọ kéwùlà àjọ wa láti dájí. mo wá pe àfa wa kan. Ọlọ́run wá pe àwọn àfa wa kan. ẹ sẹ́ndì kìíní báyìí sí mi. ẹ sẹ́ndì tírà báyìí sí mi. ìgbà tí bàbá ti rí i pé bàbá Sheikh Adam a rí i pé a sọ fún wa yìí pé wàsíyà ẹ a máa lékún bẹ̀rù Ọlọ́run sẹ́ni ẹni tó bá kọ́. èntọ́ ọkọ tọmọ yìí pé tí wọ́n lò lẹ́yìn ìgbà tó o bá lọ tán láti jọ́dẹ̀ wọ́n náà ní saburú mọ́ tó fi lọ́ bọ́ náà. láti jọ́ náà ìwọ náà mọ̀ sí dáadáa láti jọ́ náà nǹkan kan ò ní wọ̀ ọmọ Sheikh Adam ti sọ àwọn ọ̀rọ̀ kan tá tètè fura sí. bàbá ti wà lọ́mọ 30 years plus ní Sheikh Adam ti mọ̀ pé àwọn ò ní lò ju 75 years lọ. kí ni ọjọ́ ọmọ bẹ́ẹ̀ lọ ka orin ajibaruka bàbá ní làkọ́díta alámùtò ìlímọ̀ díì nífi lógàtì. rárá sọ̀rọ̀fùtù fiha hayati min bidayatiha ila awasitiha wa nafusu fi shuguli. sọ̀rọ̀fùtù fiha hayati min bidayatiha. bàbá Sheikh Adam wọ́n kọ orin yìí bàbá ojú kàràkàrà ọmọ 36 àwọn ojú ọmọ 33 34 32 lọ bàbá ní làkọ́dí sọ̀rọ̀fùtù fiha hayati. sọ̀rọ̀fùtù fiha hayati. bàbá ní mo lo ìsẹ̀mí mi. bàbá ní mo lo ìsẹ̀mí mi min bidayatiha látọmọ ọdún kan ìlà àwa sí ti a mo ti wá lò dé àárín gùngùn mo ti lo half. à ń sọ fún yín pé Sheikh Adam kọjá alimu lásán alimu tó nírọ̀ bá ní ni Sheikh Adam mukashafu ni bàbá. bàbá ní mo lu ayé mi látọmọ ọdún kan ìlà àwa sí ti ha mo wá lò wọ 33 plus àbí 32 plus kí ni a fún 75 years 32 and a half bàbá ní mo lo ayé mi láti 1 year mo ti lò wọ 32 plus. ìlà àwa sì ti ha wà. wọ́n ní mo ti lò ìlà àwa sì ti ha mo ti lò dé lájì báwo lọmọ 32 years ti mọ̀ yí pé kàràkàrà 75 years ló wọ́n kù. 30 kini 37 plus 6 ara ẹ̀sùn fún máàsì. ìlà àwa sì ti ha wà
ló tútù wá ṣe lẹ́nu. $37, $36, $37. Bàbá ní mo lo ayé mi láti 1 years mo ti wá lò ó di 37, 36. mo ti lò ó ìlà àwa síti à mo ti lò ó dé half. Mo ti lò nisful umur. Ta ló sọ fún Sheikh Adam yìí pé ìlàjì sẹ̀mí wọn ni wọ́n lò yẹ. Ìlà àwa síti à. Ó rí pé àwọn ẹni Ọlọ́run ṣòro takò. Wọ́dún tí wọ́n ti ń jẹ́ wòlíì bọ̀. Ìlà àwa síti à mo ti lò ó dé ìlàjì báyìí. Wà nẹ́bùsù wọ́n yẹ wọ́n ha lùnú. Ìṣesí ẹ̀mí mi fi ṣúgùn ń bẹ níbi BBC. Báwo ní ṣe kọ, báwo ní ṣe kà, báwo làwọn ọmọ ìlú mi ó ṣe dẹni tí wọ́n lè sọ èdè Lárúbáwá bí ìtọ́mọ Lárúbáwá. Iná àwọn sì ti hàn wà lọ́dọ̀ ẹ wo bàbá tí ń sọ̀rọ̀ tí ń dé tẹ́ declare ara wọn tẹ́ discover ara wọn látọmọ 36, 37. Gbogbo ẹni tí ń ṣe birthday láyé lónìí ẹ pè nìkan jáde kó sọ ìjọ òní òkú. Sheikh Adam ti discover ara wọn yìí pé ńjọ́ táwọn ti pé 36, 37 àwọn ti lo half nínú ayé àwọn. Àfáà wo ló sọrú ẹ̀? Àbí kí ni ìtumọ̀ orin yìí? Sọ̀ráfùtù mo ti lò. Mo ti lo ayé mi láti bẹ̀rẹ̀. Mo wá lò di àárín gbùngbùn. Wà nẹ́bùsù. Bàbá Sheikh Adam èèyàn tí ó gbà fún wọn ṣòfò gbàgbé pé ọkẹ́wù lé kẹ́wù wọn ẹni tí ọmọ Sheikh Adam lóore òun nílẹ̀ Yorùbá inú òfò lọ́wọ́. Èèyàn táwọn ọmọ Lárúbáwá fẹ́ kílèmù ẹ̀ mọ́ rẹ̀ wọ́n ní nínú mistake tọ́lọ̀ ń ṣe náà ni kó dá Sheikh Adam sílẹ̀ Yorùbá. Àwa rí pé Sheikh Adam alimọ̀sílùmù fíbi àti àwọn Sheikh Adam ọlọ́ta àwọn ìran rẹ̀ náà lọ́tẹ̀. Àwọn ìran náà ni ọ̀tẹ̀. Àwọn ibi tá a dá sí náà ni wọ́n mọ iye ẹ̀. Àwọn ibi tá a dá sí náà wọ́n ń ṣàbòsí ẹ̀. Wọ́n wá pàtàkì ẹni tí ò tó Sheikh Adam nínú ọ̀ràn míì. Àfáà wo ní ń bẹ láyé tí Sheikh Adam sọ̀rọ̀ fún kọjáde síta. Bàbá lọ́wọ́ discover ara wọn ipé àwọn ti lo ayé àwọn ti lò ó di half báyìí. Sheikh Adam ọjọ́ orí wọn wá pé 75 years ni bàbá lò. Bàbá kú ní 1992. Àwọn Sheikh Adam Ọlọ́run wá fún wa lóore ọ̀fẹ́. Bàbá wa kọ wàsíyà kalẹ̀. Lórí ọ̀rọ̀ wàsíyà táwa yìí Sheikh Adam wa kọ wàsíyà kalẹ̀. Wọ́n wá kọ ní lẹ́tà. Wàsíyà Sheikh Adam bàbá wa kọ ní lẹ́tà òun náà ni Al-Wasiyah. Allahu Akbar. Ilá awásìtìhà wà lábọ̀sọ̀ fẹ́ ṣògbólé. Kọ́mọ́ àmọ́ lérò yìí pé bóyá wọ́n ń kọ nǹkan sí Sheikh Adam lọ́wọ́. Àbí wọ́n ń sọ tí Sheikh Adam ọ̀kọ́. Òsì ń tọ́ka àwa ń treat personality.
ọ̀rọ̀ personality Sheikh Adam tọwọ́ abá isus débẹ̀ ni. Handwriting Sheikh Adam ẹ̀rì nísì. Writing Sheikh Adam gẹ́fẹ̀ ju tọmọ lárúbáwá mi lọ. Writing Sheikh Adam. Àwọn Sheikh Adam handwriting Sheikh Adam writing wọn gẹ́gẹ́ direct writing wọn. Nínú ẹni tó wá mú writing náà Mudiru tèmi ni. Bọ́ọ̀bà bínú kú kò bínú kú. Ẹni tí Mudiru fi tó fi jọ Sheikh Adam ó lágbára púpọ̀. Gbogbo nǹkan ni Mudiru fi jọ Sheikh Adam. Wọ́n jọ Sheikh Adam títí wọ́n jọ wọ́n títí wọ́n jọ wọ́n pẹ̀lú handwriting. Ọmọ tó bá mọ tí ń ṣe gbogbo nǹkan ló gbọ́dọ̀ jọ lára bàbá ẹ̀. Ìgbà tí Sheikh Adam ń rí i pé ajali ti súnmọ́. Bàbá sọ yìí pé bismillah sọgbọ́ bismillah wa ala millati rasulillah wa ala millati rasulillah idha rajatu ila rabbi. Bàbá ní idha rajatu ila rabbi tí n bá padà sọ́dọ̀ Ọlọ́run ọba mi. Idha rajatu ila rabbi ó ti mọ̀ ìgbọ́dọ̀ Ọlọ́run yẹn làwọn ti wá àwọn ó sì padà lọ́jọ́ kan. Ìsàrọ̀játú ìlà rọ̀bì tí n bá sẹ́rí padà lọ sọ́dọ̀ Ọlọ́run mi ní á. Khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra. Inna lillahi wa inna ilayhi raji'un. Bàbá ní tí n bá padà lọ sọ́dọ̀ Ọlọ́run ojú tèmi ò ní tẹ́yìn mọ́. Ẹ̀yin tí mo fẹ́ kọ wàsíyà yìí fún ẹ bẹ̀rù Ọlọ́run. Ojú Ọlọ́run àtọjú yín ló kù lẹ́yìn mi. Faf'alu ma ya'ti awwalan bi awwalin. Faf'alu ẹ máa ṣe ń tí ìmọ̀ ṣàlàyé awalan bí awalin ẹ wò tàbí ní sísẹ̀ ń tẹ̀lé bí n bá ṣe tó síbẹ̀ ní ẹ tẹ̀lé. Bàbá ní ìsá rọ̀játù ìlà rọ́bì Wa inna li